Africa Content TV.
His Imperial Majesty Ọba Olakunleyin ló ràn wọ́n lọ́wọ́ láti dé orí ìtẹ́ ní àkókò báyìí. A dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ sùúrù wọn látìgbà tí wọ́n ti wà ní line. A sì dúpẹ́ nítorí pé nígbà tó tó àkókò lójú Ọlọ́run Olódùmarè ó mú wọn dé orí ìtẹ́ yìí. Kábíyèsí lórúkọ gbogbo àwọn èèyàn yín, torí pé yàtọ̀ sí wípé ẹ jẹ́ bàbá gbogbo wa nìbàdàn àti agbègbè rẹ̀, ọmọ ọjọ́ cathedral níbílẹ̀ jẹ́, tó náà lórúkọ gbogbo àwọn èèyàn yín gbogbo wa pátápátá Anglican ní Ìbàdàn North, ní pàtàkì jùlọ ní St. Peter Cathedral àrèmọ níbí. A fẹ́ kí yín wípé ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Bíbélì sọ pé ọba yóò máa yọ̀ ní agbára Ọlọ́run, tó náà a súre fún yín lónìí kábíyèsí, ẹ̀mí gígùn lọ́lọ́run á fún yín ọ. Ẹ ó pẹ́ lórí oyè yìí ọ, lórí oyè yìí ẹ ní mọ ìnira ọ, ìnira ò ní mọ̀ yín ọ, ìlú á dẹ sí yín lọ́wọ́ ọ, ìlú ò ní kọ̀hún yín ọ, ẹ ní kọ̀hún ìlú ọ. Gbogbo àdúrà ọgbọ́n tẹ́ ẹ nílò, ìmọ̀ tẹ́ ẹ nílò, àlàáfíà tẹ́ ẹ nílò láti darí gbogbo wa nìbàdàn, Ọlọ́run á yọ̀ọ̀da rẹ̀ fún yín ọ. Gbogbo àwọn lọ́balọ́ba tó yẹ pé ẹjọ́ máa ṣèpàdé nígbà gbogbo, okùn ọ̀rẹ́ tó wà láàrin yín ayé ò ní já ọ, èṣù ò ní já ọ, ẹ máa gbọ́ra yín yẹ ọ, adé apẹ́ lórí yín ọ, bàtà apẹ́ lẹ́sẹ̀ yín ọ. Nígbà tí mo wà lọ́yọ̀ọ́ wọ́n ní kí má máa sọ pé èrùkẹ̀rẹ̀ ọba dé Òkìnni, wípé ọba tí ò bá lówó lọ́wọ́ òun ni èrùkẹ̀rẹ̀ máa ń dé Òkìnni, wípé ọba tó bá lówó lọ́wọ́ tíyẹn bá ti ń gbó a máa rà míì, a máa rà míì, a máa rà míì. Tó náà tó kọ́ mi ńgbà náà ni wípé ìrùkẹ̀rẹ̀ ọba á máa pọ̀ sí ọ, á sì dára fún yín. Kábíyèsí a kí yín pé ẹ káàbọ̀, lórúkọ Jésù á dára fún yín ọ, ìtẹ́ ò ní gbóná mọ́ yín ọ, á sì yẹ yín kalẹ̀. Ẹ kú oríire, ẹ kú oríire. Bá a ti ń kí wọn pé wọ́n kú oríire la kí gbogbo wa ní kàtídrà yìí wípé a kú oríire. Ṣé láyọ̀ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ayọ̀ wa máa pọ̀ sí ọ, inú wa dùn, ọkàn wa balẹ̀, aláyọ̀ nínú Jésù wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ìtẹ́ náà tún padà sí àrèmọ, pé ìtẹ́ náà tún padà sí àrèmọ. Torí náà ṣe láláyọ̀ wípé ojú wa rí n tó dára, a wà láyé, a wà láàyè láti tún rí ìgbà yìí. Ìgbà yìí á tù wá lára ọ, ìgbà yìí á tù wá lára ọ. Gbogbo ìlú jákèjádò ààbò Ọlọ́run á wà níbẹ̀ ọ. Eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn. Ìgbóná ò ní wọ̀lú yìí ọ, ìkorò ò ní wọ̀lú yìí ọ. Gbogbo àwọn ọmọ nílé lóko nírìn àjò ààbò Ọlọ́run á dájú lé wọn lórí. Àwọn tó gba orí ilẹ̀ lọ wọn nígbà inú ilẹ̀ padà wá ọ. Àwa tá a sì wà nílé náà ilé ò ní lé wa ọ. Ṣé la kú oríire, orí náà á bá wa kalẹ̀ ọ. Gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba látòrí bàbá Ládọjà, jẹ́ ń lo bàbá Ládọjà láti kí gbogbo ẹ̀yin tó kù pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, á dára fún yín ọ, adé apẹ́ lórí yín ọ, bàtà apẹ́ lẹ́sẹ̀ yín ọ, èrùkẹ̀rẹ̀ yín náà á máa pọ̀ sí ọ. Ìlú ò ní kọ̀hún yín ọ, ẹ ní kọ̀hún ìlú ọ. Ọgbọ́n tẹ́ fi ṣàkóso wa, ìmọ̀ tẹ́ fi ṣàkóso wa, tí ìlú á túbà tá a túṣẹ, tí o mèremère á máa túbọ̀ wọ ìlú yìí, Ọlọ́run á jogún rẹ̀ fún yín ọ. Ẹ ṣe àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ ti bàbá lẹ́yìn, ẹ ní ìgbàgbọ́ nínú wọn, ẹ ṣe gbogbo bó ti yẹ kẹ́ ẹ ṣe kó ba lè rí bó ṣe rí lónìí.
bá a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run là ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o a sọ pé ẹ ṣé o àwa náà mọ gbogbo tí a là kọjá kó tó di wípé òní wá sáyé a dẹ̀ mọ̀ wípé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ọlọ́run àti ẹ̀yin lọ́balọ́ba ni agbàdúrà ayọ̀ Kristi yóò máa jẹ́ ti yín o ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin ìjòyè pátápátá náà la kí ọ gbogbo ọmọ ọba lọ́kùnrin lóbìnrin a kí yín a kú ayọ̀ yìí a kú oríire a sì bá wa kalẹ̀ lórúkọ Jésù nígbà bàbá lákòókò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ohun tá a máa ṣe báyìí ká tó tẹ̀síwájú nínú àwọn ètò wa tó kù ni pé bàbá ṣe ọpẹ́ wọn wọ́n á ṣe ọpẹ́ wọn bá a dẹ̀ ṣe máa ṣe ọpẹ́ náà nìyí bàbá wà níbi tó ń jókòó sí gẹ́gẹ́ bí ipò àti àyè wọn ibẹ̀ láti máa gba ọrẹ ọpẹ́ wọn là á gbàdúrà fún wọn lẹ́yìn tá a bá ṣe yẹn tán gbogbo àwa tá a wá bá wọn ṣọpẹ́ àwọn akọrin á máa kọrin àájò wá síwájú láti fi ọrẹ wa sílẹ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n bẹ̀ wá pé ńgbà tá a bá fẹ́ jó wá síwájú láti mú ọrẹ wa sílẹ̀ kì í ṣe àkókò láti kíni torí wípé a fẹ́ ṣe é ní kíákíá ká bá tètè kúrò níbẹ̀ àkókò láti kíni láti ya fọ́tò pẹ̀lú Olúbàdàn láti gbọ́wọ́ Olúbàdàn láti dìmọ́ Olúbàdàn àkókò yẹn máa wáyé lẹ́yìn tá a bá ṣe ìdúpẹ́ tán ṣùgbọ́n báyìí ẹ jọ̀wọ́ kó má di pé à ń kélera wa lórí nígbà tí a bá mú ọpẹ́ wa wá kákàn mú ọpẹ́ wa wá tẹ́ bá ti ń kọjá níwájú wọn ẹ̀kàn tẹríba kẹ́ ẹ kúrò ẹ má dúró tẹ́ bá dúró àá ní káwọn ọlọ́pàá church kan bá níyà tètè fààyàn kúrò mbẹ kẹ́ má bàa dínà fún ẹlòmíì torí wípé gbogbo tá a fẹ́ ṣe yìí láàrin 30 ìṣẹ́jú la fẹ́ ṣe everything so that gbogbo bàbá àti àwọn kábíyèsí wọn lè padà sáàfin àwa náà tá a fẹ́ lọ kí wọn láàfin tá a fẹ́ jàmàlà ìdúpẹ́ a lè padà sáàfin láti lọ jàmàlà ìdúpẹ́ á dára fún wa orin láti ní ìwé orin mímọ́ orin tí bàbá máa fi ṣọpẹ́ nìyẹn o láti ní ìwé orin mímọ́ orin 600 orin láti ní ìwé orin mímọ́ 600 Ọlọ́run dọ́ba sí kọ́ba pẹ́ títí dá ọba sí jọ̀ọ́ fún ní ìṣẹ́gun ìrọ̀rà àtògo kó jọba pẹ́ títí dá ọba sí orin 600 nínú ìwé orin wa bàbá mi ní Olúwa the bishops will join me here ẹ máa bọ̀ bí sà.
ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run dá ọba sí, kọ́ba pẹ́ títí, dá ọba sí, jọ̀ọ́ fún ní ìṣẹ́gun, ìrọ̀ra àti ògo, kó jọba pẹ́ títí, dá ọba sí. Dìde Ọlọ́run wa, tàwọn tú àwọn ọ̀tá rẹ̀ ká, bè wọ́n ṣubú, mú ìdààmú bá wọn, ọgbà rìkíṣí wọn, ìwọ la gbẹ́kẹ̀lé, jàre gbà wá, fi ẹ̀bùn rere rẹ tẹ́ ọba wa lọ́rùn, kó pẹ́ títí, kó dúró ti òfin, ká lè máa fayọ̀ wí láti ọkàn wa pé dá ọba sí. Ọlọ́run wa, ṣe la gbé yín ga, tá a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dára sí wa. Ẹ̀yin ni Ọlọ́run wa lẹ́ ó sì máa jẹ́. A dúpẹ́ nítorí pé ìgbélékè kò tí ìwọ̀ oòrùn wá, bẹ́ẹ̀ ni kò tí ìlà oòrùn wá, ṣùgbọ́n ó wá látọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run wa. Bíbélì wa sọ wípé ẹ sọ ẹnìkan kalẹ̀, ẹ sì gbé ẹlòmíràn lékè. A dúpẹ́ lọ́wọ́ yín lórí kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, His Imperial Majesty ọba Olakunleyin. A dúpẹ́ Ọlọ́run olóore fún ìbí tá a bí wọn. A dúpẹ́ fún àwọn òbí tó bí wọn. A dúpẹ́ fún àwọn ilé ẹ̀kọ́ gbogbo tí wọ́n lọ. A dúpẹ́ fún àwọn iṣẹ́ gbogbo tó ń ṣe. A dúpẹ́ nígbà tó tó àkókò ẹ pè wọ́n sórí oyè. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí tí wọ́n ti wà lórí ìlà. A dúpẹ́ nítorí pé nígbà tí ó tó àkókò lójú yín ẹ fà wọ́n sórí ìtẹ́. Ṣíṣe Ọlọ́run ni èyí, ó sì jẹ́ ìyanu lójú wa torí wípé àṣekànmọ́kò òun ni ẹ̀yin Ọlọ́run wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orin wa, ìgbà wa ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin lẹ fi ìgbà yìí fún wọn. A mọ̀ lóore lórí gbogbo àwọn tẹ́ ẹ lò láti jẹ́ kó ṣeé ṣe, gbogbo àwọn tó ń tì wọ́n lẹ́yìn, gbogbo àwọn tó ń ṣàdúrà fún wọn, fún àwọn ìpèníjà tó ti là kọjá, fún àwọn ogun tẹ́ ẹ ti mú wọn borí, fún ayọ̀ ọjọ́ òní. A dúpẹ́ lọ́wọ́ yín, a sọ pé ẹ ṣé. Olódùmarè gba ọpẹ́ wa, Ọlọ́run wa gba ìyìn wa. Ìgbélékè kò ti ibikíbi wá ọ, ẹ̀yin Ọlọ́run ló máa ń fi ní síbẹ̀. Ẹ ti fi bàbá wa yèé sórí ìtẹ́ báyìí. Kábíyèsí a dẹ̀ gbàdúrà fún yín, ìtẹ́ náà kò ní gbóná mọ́ yín ọ, kò ní ní yín lára ọ. Nínú ọ̀rọ̀ orin tá a kọ pé kí ọba ó pẹ́, ẹ ó pẹ́ pẹ́pẹ́ lórí oyè yìí ọ. Bó dẹ̀ ti wù kẹ́ ẹ pẹ́ tó, ẹ ní pẹ́ ìpẹ́ ẹlẹ́yà ọ. Ní ipò oyè yìí ẹ ní ṣẹ̀sín ọ, ẹ ní kábàámọ̀ ọ. Mo gbàdúrà àìsàn ò ní gbógun tì yín ọ, ayé ò ní gbógun tì yín ọ, ẹnikẹ́ni ò ní gbógun tì yín ọ. Mo gbàdúrà àlàáfíà lọ́kàn lára lẹ́mìí Ọlọ́run á fi fún yín ọ, ẹ̀mí gígùn Ọlọ́run á fi fún yín ọ. Ọlọ́run á dá yín ṣe. Ọgbọ́n tẹ́ ẹ nílò, ìmọ̀ tẹ́ ẹ nílò, òye tẹ́ ẹ nílò láti ṣàkóso gbogbo wa, Ọlọ́run á yọ̀ọ̀da rẹ̀ fún wa. Sólómọ́nì ọba nígbà tó dórí ìtẹ́, Ọlọ́run ní kó béèrè ohun tó wò ó, kò béèrè ọlá, kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ̀, ó béèrè fún ọgbọ́n láti máa ṣàkóso. Kábíyèsí mo gbàdúrà fún yín lónìí, ẹ̀mí ọgbọ́n tẹ́ ẹ máa fi ṣàkóso wa, Ọlọ́run wá yọ̀ọ̀da rẹ̀ fún yín. Ohunkóhun tẹ́ ẹ bá dè, ọ̀run á bá yín dè é. Ohunkóhun tẹ́ ẹ bá tú, ọ̀run á bá yín tú. Àtẹ̀yìn àti àwọn lọ́balọ́ba tó kù tẹ́jọ́ máa ṣe ètò ìṣàkóso ìlú Ìbàdàn, èṣù ò ní kó sáàrin yín. Ẹ ó máa gbọ́ ara yín ní àgbọ́yé. Mo gbàdúrà ìmọ̀ yín á máa ṣọ̀kan. Mo gbàdúrà lórúkọ Jésù Olùgbàlà, ìrẹ́pọ̀ tó wà láàrin Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Ọlọ́run á fi sáàrin yín ọ. Lákòókò tí yín yìí, ìlú á máa tẹ̀síwájú, ìlú á máa gbèrò ṣe. Ohun mèremère á pọ̀ máa wọ ìlú yìí ọ. Gbogbo ọmọ ìlú yìí lákòókò tí yín, àwọn tó wà ń dálẹ̀ wọn ò ní fọwọ́ járí wálẹ̀ ọ.
wọ́n gba orí ilẹ̀ lọ wọn ò mà ní gbanú ilẹ̀ padà wá ọ. àní ṣọ̀fọ̀ ẹnikẹ́ni àní banújẹ́ lórí ẹnikẹ́ni. àwọn tó dẹ̀ wà ńlé náà ilé ò ní lé wọn ọ, ọ̀nà ò ní nà wọn ọ. gbogbo àkókò tiyín ní orígun Ìbàdàn mẹ́rẹ̀ẹ̀rin kí Jésù ó máa jọba níbẹ̀, kí Jésù ó máa jọba níbẹ̀, kí Jésù ó máa jọba níbẹ̀. àsíá Sátánì ní ìlú yìí kọ́lọ́run ó dáná sun ọ́, iṣẹ́ èṣù ní ìlú yìí kọ́lọ́run ó dáná sun ọ́. àsíá Jésù kó bẹ̀ sí ní fẹ́ lẹ́lẹ́, àsíá Jésù kó bẹ̀ sí ní fẹ́. bàbá mo gbàdúrà fún yín lónìí, ire òní ti yín ọ, ayọ̀ òní ti yín ọ, ìṣẹ́gun òní ti yín ọ. ẹ ti wá júbà Ọlọ́run lónìí, bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ìṣàkóso yìí. àdáṣe ló ń hun ní ọ, ìbà kì í hun ni. pé ẹ fi tọlọ́run ṣáájú, Ọlọ́run á máa darí yín, Ọlọ́run á máa dúró tì yín, á ró yín lágbára. ọwọ́ ayé ò ní kà yín, ọwọ́ ọ̀tá ò ní kàn yín, ọwọ́ ìkà èèyàn ò ní tẹ̀ yín, ọwọ́ ẹni bí ò ní tẹ̀ yín. bẹ́ẹ̀ bá ń jáde Ọlọ́run á bá yín jáde, bẹ́ẹ̀ bá ń wọlé Ọlọ́run á bá yín wọlé, ọkàn yín á balẹ̀. gbogbo ẹ̀yin lọ́balọ́ba mo gbàdúrà fún yín, á tù yín lára ọ. Ọlọ́run á dẹ̀mí yín ṣe, Ọlọ́run á dẹ̀mí yín ṣe. ẹ ó gùn lẹ́mìí ọ, dédédé ò ní wọnú ayé yín. mo gbàdúrà gbàgbà tẹ ẹ bá jókòó, ẹ̀mí ọ̀run á máa darí yín ọ, ẹ̀mí ọgbọ́n á máa ṣàkóso yín, láàfíà máa jẹ́ ìpín yín. gbogbo ẹ̀yin ọmọ ọba lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run wá dúró tì yín, aṣọ̀nà yín ní rere. àánú Ọlọ́run kó jẹ́ ti yín ọ, ire Ọlọ́run kó jẹ́ ti yín, ìdùnnú Ọlọ́run kó jẹ́ ti yín, ààbò Ọlọ́run kó jẹ́ ti yín. agbàdúrà Ọlọ́run Olódùmarè pé ṣe la tún ṣoríire ní kàtídrà wa yìí ọ, oríire wa á bá wa kalẹ̀. ayọ̀ yìí èṣù ò ní bàjẹ́ ọ, ọ̀tá ò ní bàjẹ́, ayé ò sì ní bàjẹ́. níbi tí ire ẹnìkọ̀ọ̀kan wá gbé wà, Ọlọ́run á ṣàwárí rẹ̀, Ọlọ́run á gbé ilé wa lọ́wọ́. nígbà tí Ọlọ́run bá gbé ire ayé wa lé wa lọ́wọ́, èṣù ò ní já àgbà lọ́wọ́ wa ọ, ọ̀tá ò ní gbà lọ́wọ́ wa ọ, ikú àìtọ́jú àìsàn ò ní gbà lọ́wọ́ wa ọ. bẹ́ẹ̀ kan sí gbogbo ìlú Ìbàdàn a ó máa tẹ̀síwájú. àánú Ọlọ́run á yí wa ká, oore ọ̀fẹ́ Ọlọ́run á jẹ́ tiwa, ààbò Ọlọ́run á dájú ọ. àrùn ò ní wọ ìlú yìí, ogun ò ní wọ ìlú yìí, ọ̀tẹ̀ ò ní dìde ní ìlú yìí, àlàáfíà á jọba. lẹ́ẹ̀kan sí kábíyèsí, ọpẹ́ tẹ́ ẹ mú wá lónìí kọ́lọ́run ó tẹ́wọ́ gbà á, ẹ̀yin fúnra yín kọ́lọ́run ó tẹ́wọ́ gbà yín. kólúwa ó súre fún yín, kólúwa ó súre fún yín, kó sàmìyèsí yín lára, kólúwa ó sàmìyèsí yín lára. kí ikú orí yín kó sá, kárùn orí yín kó wọlẹ̀, ìbànújẹ́ kó fò lọ, kẹ́ẹ̀gùn lẹ́mìí kó sì yẹ yín kalẹ̀. agbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. kábíyèsí ẹ ti gorí.